Ní àárín kan ibìkan ń bẹ tó jẹ́ pé kò yẹ ká máa fi ibi san oore fún ni. Ó sì yẹ kéèyàn máa hùwà ẹ̀tọ́. Téèyàn bá ń ṣoore tí ò jókòó, tí ò lóṣòtì, tó fi inú kan ṣe, oore yẹn ó gbé. Bó ti wù kí ó fẹ́ ṣe tó. Torí àwọn baba wa máa ń pòwe pé mo ṣoore kò gbè mí, wọ́n ní lọ́wọ́ kànkàn nú ni. Téèyàn bá fi tinútinú ṣe tí ò jókòó tì, oore yẹn ò ní já síbi fún un. Nínú odua Ọ̀sárẹ̀tẹ̀ Ṣaọlọ́yàn la ti rí i tó sọ pé ọgbọ́n ni fágbọ́n tí fi bá wọn gbélé alára, ìmọ̀ràn lẹ̀dùmọ̀ tí fi bá wọn gbókè jèrò, ká mọ̀ràn ká mọ pọ́nna pẹ̀lú. Àwọn ló dífá fún òrìṣà ńlá Ọ̀sẹ̀rìmọ̀gbò níjọ́ tí ẹrú rẹ̀ mẹ́ta tí ó nù lọ. Ẹrú òrìṣà ńlá ni kò rí mọ́. Ẹrú àkọ́kọ́ ni ewúrẹ́, ẹ̀kejì ọ̀pọ̀lọ́, ẹ̀kẹta lọ̀gbà. Òrìṣà wá pe gbogbo àwọn awo pé kí wọ́n wá bóun dáfá, kí wọ́n sì bóun ṣe nǹkan tóun fi rí àwọn ẹrú yìí. Ṣùgbọ́n gbogbo itú tí wọ́n pa òun ò rí. Òrìṣà wá ránṣẹ́ sí Ọ̀rúnmìlà pé kóun náà kó wá bóun yanjú ohun tí ń bẹ ńlẹ̀. Bí Ọ̀rúnmìlà sì ṣe dá ifá tán tó ní kí wọ́n tabo èṣù, wọ́n tabo èṣù mọ́, wọ́n tànù tán. Ọ̀rúnmìlà ní kí wọ́n wá lọ tọ́jú ìkódẹ wá o, kí wọ́n tọ́jú ẹ̀bẹ̀ iṣu wá, kí wọ́n sì tọ́jú èrí. Èyí ni àwọn tí wọ́n máa ń rí látara bí ògì. Àwọn mìíràn sì máa ń lo kíní ti eré, ṣùgbọ́n èyí tó gí ni wọ́n tọ́jú ẹ̀ wá. Kí Àlùsá ti tọ́jú mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀rúnmìlà wá ní kí wọ́n mú ìkódẹ kí wọ́n lọ nà. Igi ìyeyè kan sì ń bẹ níwájú ilé òrìṣà, ó ní wọ́n nà sí. Bí wọ́n ti nà sí báyìí, alágẹmọ tí wọ́n ti wá tí wọn ò sí tí wọ́n dáfá tí wọ́n ń bọ rúbọ sí. Alágẹmọ ó yọjú dé ni. Ó ní kí wọ́n lọ rèé da ẹ̀bẹ̀ iṣu sí abẹ́ àká. Àká ni àti bàbà tàbí pẹpẹ tí wọ́n máa ń tẹ́ níwájú ilé láyé ijọ́ àwọn Fúlàní tún ṣe dìsìn. Tí wọ́n ó ro igi sí, wọ́n wá tún bẹ wọ́n ó tó oúnjẹ sí. Wọ́n lè fi kókó wé, ibẹ̀ wọ́n ó ti máa mú oúnjẹ. Ó ní wọ́n lọ rèé da ẹ̀bẹ̀ iṣu síbẹ̀. Wọ́n ní èpo iṣu tí wọ́n bẹ. Ìgbà wọn dà bẹ, ewúrẹ́ sì fẹ́ràn ẹ̀bẹ̀ iṣu. Ìgbà ewúrẹ́ ló jẹ rẹ̀, ó sáré bóde lọ́gọ̀ sí. Wọ́n gbogbo bẹ́ẹ̀ wọ́n sì wá náà tí wọn ò rí tẹ́lẹ̀. Ó ní kí wọ́n wá mú èyí kí wọ́n lọ rèé dà sí balùwẹ̀. Ọ̀pọ̀lọ́ òun sì máa gbé bí ọba tutù. Balùwẹ̀ ló ń lọ gọ mọ́. Bóun náà sì jáde. Nígbà wọn kò tán dípò kó sọ dúpẹ́, Ọ̀ṣà bá ní Ọ̀rúnmìlà ló kó wọn pamọ́. Torí àwọn tí wọ́n ti ń bóun ṣe láti jọ́ òní ó yẹ kí wọ́n ti rí ṣe. Tí ìbá ipò wọn wá dé nìsín náà ló sì sáré ṣe bẹ́ẹ̀. Wọn kò. Ṣùgbọ́n tí èèyàn bá ń ṣoore nígbà míì tí ó bá ṣe lọ́nà tí ó dá, ọkàn rẹ̀ yóò dùn, yóò sì mọ̀ pé òun ò rí ojú ire. So àwọn baba wa náà tún máa ń pòwe pé wàhálà àbí oore kan kì í dáyàn láàmú, pé wàhálà ni máa ń kó báyàn. Èèyàn lè ṣe wàhálà ṣùgbọ́n yóò padà bọ́. Wọ́n wá ní kí wọ́n mú Ọ̀rúnmìlà kí wọ́n lọ rèé tì í mọ́lé. Túbú ni wọ́n sì ń ṣe nígbà wọn. Láyé túbú ni. Káwọn ìbò tó dé wọ́n tó pé ẹ̀wọ̀n ní ọ̀kan. Wọ́n bá lọ, wọ́n mú un lọ. Àwọn tí ń hun sọ, ìyá kan tí ń hun sọ arúgbó, aṣọ tí wọ́n ta láti bí òkùnkùn síbi kíní awà tí wọ́n máa ń gbámú. Iná ọba ní igba àtẹyọ̀kan ní òwú yìí tí ìyá arúgbó ń ta. Bí àwọn dòǹgárì ṣe mú dúró nù gbá, àwọn ó sì já irọ́ rẹ̀ àwọn lọ kà. Nígbà wọn kà fún òwú, ọjọ́ ìgbà àtẹyọ̀kan tòótọ́. Bí wọ́n ṣe lọ bó ṣàánú pé dájú ẹni yìí agbára ló lò débi tó ṣe yìí o. Èyí ṣe ó ní agbára ju àwọn tí ẹ ti kọ́kọ́ ránṣẹ́ sí tẹ́lẹ̀ lọ ni. Ìgbà ń lọ lójú ọ̀nà tó wú ni. Nígbà ni òrìṣà wá ní kí wọ́n sọ Ọ̀rúnmìlà lẹ̀ kó máa lọ. Àjẹ́ wípé kì í kọ̀ mọ̀ sí tó ṣẹlẹ̀. Ọ̀rúnmìlà wá gbójú òkè. Ó ní láti òní lọ o. Ifá ò gbọdọ̀ ṣẹ lóòjọ́ mọ́. Ìdí nu tó jẹ́ pé lẹ́yìn bá dá fáńgbà míì, ó lè tó ṣù. Wọ́n ọ̀gá ẹbẹ́ ní àlòó ni, ẹbẹ́ ní gbogbo nǹkan ọ̀dà ni, àti ìdí ayé bọ̀ sílẹ̀ rẹ̀. Tó bá yẹ pé ẹni tí ebi ń pa tàbí tí nǹkan ṣẹlẹ̀ sí, bóyá nǹkan kan ló mú inú àìsàn, tó sì ṣe pé wọ́n ti náwó sí tí wọ́n tí ọ̀dọ́ tí a sì dáfá lóòjọ́ tó sì ṣe lóòjọ́ náà tó dìde gáwó. Wọ́n wí pé òun ló fi ibẹ̀. Ẹ̀rọ rẹ̀ ló fún un. Ní tí ọ̀bá máa ṣẹlẹ̀ sí alóde òní nù. Àtìgbà ni fájọ́ hánà rẹ̀ pé Ifá máa ṣẹ lóòjọ́ mọ́. Ẹ̀yìn ni kí wọ́n ti máa ṣẹ. Ìdí tí Ifá òfin máa tètè ṣẹ mánù tí fi ń lọ kó tó di pé ṣiṣẹ́ rẹ̀ ń ṣẹ. Ijó lé Ọ̀rúnmìlà ń jó, ayọ̀ níyọ̀ ń yàwó awó yẹn fáyín Olódùmarè.
Olódùmarè nìkan ni ọ̀lẹ́ni tí ó yìn. Ó ní ọgbọ́n ní fágbọ́n tí fi bá wọn gbélé alára, ìmọ̀ràn lẹ̀dùmọ̀ tí fi bá wọn gòkè jérò. Níbi ká mọ̀ràn ká máa pọ̀n mọ́ pẹ̀lú lórí àfọ̀rìṣà náà ṣẹ̀rùn bí lọ́dẹ́rù rẹ̀ mẹ́ta ó nù lọ. Ó ní mímí ewúrẹ́ kò tayọ abẹ́ àká, jẹ̀tù jẹ́ntú ọ̀pọ̀lọ́ kò tayọ jẹ́tù, gábágábàgábá alábẹ́gẹ́mọ́ kò tayọ orí ìyeyè. Àní kí fọ́ mọ́sẹ̀ lóòjọ́ mọ́ o, ẹ̀yìn ni kí fọ́ tó máa ṣẹ́ ní Ifá ti sọ ń bí oyún nu.